Someone should invite Lagos Show. Lagos Show. Someone should invite her. Invite Lagos Show. Invite Omeko. Invite all the people. Beauty Awao, are you here? All the people that put comments on my post. Lagos for sure, are you here? If I do only robot, are you here? Olori Princess, are you here? Oreoluwa Jutielo, are you here? Monsurat Odesonya, keep inviting them. Tinuke Building, are you here? Anna Benjamin, are you here? Abike Ade Block 3, are you here? Bolaji Adeniji Lawal, are you here? Eunice Onosoya, are you here? Adeyema Yomide Olori Mudupe Folorin Fuanu, are you people here? Good morning, everybody. How are you all doing? Thank you for joining Spirit from the Heart. Mo ri pe ano yen iburu se kilo tin pe o busy. Iburu busy gan. And also I was not also feeling too well. I've been having heartburn for some days. I feel a lot better today because I've taken antacid medicine, so I feel a lot better. But it still comes once a while, more like it has been put if it turns something, you know. But okay, we are good now. Thanks for all the people that put out their suggestion. Some even came to my inbox to come and do to recommend medicine. Thank you very much. I feel a lot better now. At the moment, Tanwa Oti bagbo monetization mi je ko to lo school too. So I don't have star, I don't have any monetization on any of my page. Yeah, I don't know, Kikiola, no problem. Thank you, sis. I don't have monetization on any of my page. But I'm likely going, for those that have been asking, so I'm just going to post my PayPal in case you want to support the broadcast. It's fine. I'm just going to put this out there. So okay, o ti pa gbogbo e ko to lo ibi ti o ye. In continuing my so, I'm not going to be talking so much. In fact, I'm going to leave the public to do the talking. I will open the phone line for a lot of people to talk. I don't want to talk so much. I'm just going to be here while I learn from all of you. Okay? So, it is Kosi Atunwe Asoko Konibi Kokon. Tanwa has been captured by the Nigerian police force. And as my, what do you call it?
my caption, the caption of my show says, "This is not a vindictive mission. Far from it. Far from vindictiveness. It is Dorcas that has alleged Abike Jagaban Olowo Shibi and Abike Jagaban Foundation as an entity of kidnapping, human trafficking, and she also even called them a killer in series of her shows. Dorcas is someone that has no boundary as to how much pain she wants to inflict on her target. She has no boundary. She can go to any length to make sure to make you feel the pain, or to make you shiver, to intimidate you, to be quiet for her. For you to be quiet for her, for you to run away for her, she will go to any length to cause you pain. That is no news on this cyberspace. We have all watched her do this on different occasions. And our victims, we have seen them, you know, being intimidated, oppressed, and all of that. But to buy a pay, oh, filori, Abike ori oda, Abike ori ope, Abike this, Abike that, ne. We will definitely not be where we are. I moshe ko orogun Dorcas lo gbede bi ti o gbede ati ke eyan ma le pa eyan won ni ta ba le ni ta ba ba ni iwon eyan ma ba yan shota mo. Dorcas is someone who is in self competition with herself, because I'm not going to say with anybody, because the people that she thinks she is in a competition with are not even people that give two fucks about her. She is the one that goes on their show. I can tell that. I can say for sure that Abike Jagaban can never remember any time she has ever been on Dorcas' show, except for the ones maybe Layo, Tuman Court, Jade, all those snippets. Maybe she can stumble. But I can for sure, because Dorcas is the least of her problem. I'm saying I can for sure tell you guys that she can never ever remember any time she has ever been on Dorcas' show. I'm talking about Abike Jagaban. But the moment Abike Jagaban is out to do her own thing, these people will go and call themselves in numbers. They have a group. They have a team. They will zarale into bossita. They will come. They will twist our words. When she's not mentioning their name, they will think Emilon Bawe. They will throw tantrums. They will do all sorts. Meanwhile, she has never been going on their live broadcast. And one thing I'm going to say, when you have contact, I'm talking about the who is who. If you have contact anywhere in the world, make sure you are dispensing your contact in the right channels. Make sure as a person that you are dispensing those contacts that you have in the right places.
just because Dockers have Yakon Trum in a corner. Because your control room told her she owns Nigeria. Your control room assured her that she has worked with XYZ person before. They are the in thing in Nigeria. So, Oshiagbara Yelu. I'm talking about Dockers. Dockers is someone who is power. Power key they won't be here. I'm a label power something something. It is a family here. Power into echo bed. Dacon and your label power kidney. What is a family power freak or something? That's not what I want to see. Power drunk. Thank you. Power drunk. She likes to act like if it's not her, it cannot be any other person. She's power drunk. The moment Iya Control gave her some contact of some officers within the Nigeria police that she can use to intimidate, so they dispense those contacts in the wrong places, especially on wrong matter. To ba je pe eyan je eyan sese ti won allege ni, could have been good, and probably the law would have taken its own course. But because ese ti won allege won, it is a conspiracy to have Abike Jagaban or Olowo Shibi humiliated for an offense they never committed. Just for them to come and get Facebook accolades. Won po Olorun lo boju won je jibiti won bade yi lo. So the olori gbogbo won leyin eleyi esa bodun ni, because esa bodu gan serve legbe leyin Dockers ni. Esa bod ohun gan sise o nsise fun Dockers ni, omo ni esa bodu je labe Dockers wo ka Dockers ni esa bod. So olori gbogbo won na lowo e ti se kini, lowo ijoba ti ba. They did this purposely because they want to humiliate Abike Jagaban. Ko seni ti o mo boro yi se sele oro ya beji in 2022. The person who first brought them, how they got to Abike Jagaban hand, and at what point ti won ri wi pe Abike Jagaban step in. Iya customer service, Iya control room wants to use that avenue to exercise her weight. This is the truth. Iya customer service wants to use that avenue to exercise her weight on Abike Jagaban. They conspired. They manipulated this family. They promised them heaven and earth. Just for them to come and say, in continue shele. Just so that they can have Abike Jagaban Olowo Shibi humiliated, harassed. Ejo, what would be the gain of Abike Jagaban or Olowo Shibi to have Iya Beji and her kids kidnapped? I thought when they kidnap people, someone, you kidnap people for the purpose of collecting ransom. Is that not it? If I am wrong, please correct me. When you kidnap
or abduct. You are doing so for the purpose of collecting ransom from the victim. So how did they come about that word to allege Abike Jagaba of kidnapping? How? How did they come about that? Instead, it was Abike Jagaba that spent her money to look after this family for the shortest period that they were under a foundation before Dorcas spitefully whisked them away under Abike Jagaba LPN's foundation. They did that because her control room was in the middle of this whole thing. At the time they were going to package this kidnapping thing, Dorcas saw we pay Olowo Osibi no ya ibeji. Oni ti e ba ri eyin e ba ya, you feel sorry for her. Won ti gbe omo. All this were what? They were it is their own process of trying. Eh, Ola Lubarika. E ku se takun takun ojo meje o. Olorun agba isoru yin o, omo Ola Lubarika, isoru ati so so te se yen. Fun ojo meje yen. Olorun agba, o gba ski gore. Hello? Eh, ringba yen, ani, te ba re yin ya beji. Ken Mark ni, bubon kon ti won kosi nu sham petition won. Won ni yen, just because they want to have Abike Jagaba embarrassed. Te ba re yin, ken ni wa le yin, bubon yin lo ti faya, Dorcas ni yo. In 2022, gbogbo eyin e bayi lo faya, gbogbo a te ba ra pa lare, won fi nse modern slavery, won fi nse kini. Beyan ba wa ni accommodation gan papa ti accommodation ti ijoba fun e. If you are dead, the only thing to je won ni bed space. Some of them, God, they don't even give them food. I'm talking about government accommodation for the less privileged. Some of them, they give them, it's just bed space and accommodation where you can sleep and go to work from there. Nkotoku to mashe, you will fend for yourself. You will clothe yourself. You will cook for yourself. You will bathe yourself. So how is somebody washing her own plate, washing her own clothes, automatically turned to modern slavery? They package all this because they have the support of their control. At the time, Yabeji was with Olowo Osibi. There is a woman who is a nanny, that she's the one that looks after those kids. Nanny. So how can someone that was given a nanny to look after her children now be used for modern slavery? Some of their lies are not just adding up. Some of their lives are not just adding up, but because they have this, you know, this officer that is under their foundation, that they give palliatives, they know how they package it and make it look real. Don't forget, they have manipulated these people. They have manipulated them to lie. It is so unfortunate that Oroyen Dasibito Jasi,
ó dẹ̀ já síbi tó já sí because wọ́n sọ̀rọ̀ àwọn di alágídí ogun that does not know when to stop. Wọ́n sọ̀rọ̀ àwọn di alágídí ogun every or each of them that have ever conspired, connived to humiliate Abike Jagaban. Each of them have one case to answer with the government, both home and abroad. Èyí tí ṣìṣe mú tó fi lé ẹlẹ̀ láti late tó drive 6 hours láti lọ commit a crime ní London. Ọlọ́run jẹ́ kí ṣìṣe mú. Àwọn ogun alé ni má dẹ̀yìn tọ́lọ́run fún ní ìdájọ́ lójú ẹ̀mí wa. Èyí tó fi òpó òun mọ̀rọ̀ sọ ẹlẹ́nu Bàsíà alágànà ó wà ń bí ẹlẹ́nu fàyà tó rò pé òun lè sọ̀rọ̀ kò sì máa sọ̀rọ̀ wà lọ lẹ́rí mú gírí ìyẹn náà kán àgbà kò tiẹ̀. Akinlápá ó fún lójú. Madam Macho onípàràgà ìyẹn náà kàgbà kò tiẹ̀. All of them that has ever conspired pé àná máa lè lọ ní sẹ́ àná máa bá tiẹ̀ jẹ́ ni fúnra ara wọn ni wọ́n fọwọ́ ara wọn bára wọn débi tí wọ́n bára wọn dé. Bóyá ọ̀rọ̀ Dorcas àti Abike Jagaban ò bá ti mọ lórí pé Abike orí ò da ẹlẹ́sẹ̀ pẹlẹbẹ orí kinní kan orí gidigidi kò bá ti mọ ń bẹ̀. Ó ru ẹrù ẹlẹ́rù ó fa titi ẹ̀ lọ́wọ́ ni. Ó ru ẹrù ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Ní ìgbà tí wọ́n fi bá ẹlẹ́dẹ̀ Ọlábànjí níbi tó ti ń búlé Abike Jagaban táwọn ọlọ́pàá lọ arrest. Ìtara yẹn ni gbogbo wọn ṣe kí ni wọ́n fi conspire àti ìtara títí ẹlẹ́nu fífà ìyá bíi igba sakara ọmọ Rafiu àti ìtara yẹn náà ni Dorcas fi ru ẹrù ẹlẹ́rù tó fa tiẹ̀ tó fa dání ló fa bẹ̀rẹ̀ sí ní ṣàyà gbangba pé this Iyabeji's case is an avenue for them to knock Abike Jagaban off. Nothing but the truth. Tí gbogbo wọn bá wà ń bí ẹ̀rí ọkàn á máa jẹ wọn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Gbogbo wọn pátá from A to Z. Ó sad. Ṣùgbọ́n ẹni tí ọwọ́ titi ẹ̀ náà olórí wọn olórí ẹgbẹ́ táwa tó jẹ́ olórí ẹgbẹ́ kò róré ròyàn. Ṣẹ̀rí kòtò tó wà yìí àwọn ni wọ́n gbẹ ojú ọlọ́run tó. Hello? Kòtò tó wà lọ́wọ́ tí táwa wà báyìí òun àti ìyá control room ni wọ́n jọ gbẹ. Ṣùgbọ́n ọlọ́run tí ò kí ń gbẹ́rìn fẹlẹ́bí ọlọ́run tí ò kí ń gbá ibi fàlàrí or whatever ló jẹ́ kó jẹ́ pé kòtò tí wọ́n gbẹ́ fún wara wọn tó fọwọ́ ara wọn gbé gangan ọlọ́run jẹ́ kí wọ́n jẹ̀sìn. I am telling you because if they have not brought this case of kidnapping or whatever we wouldn't be where we are. They started it. They dug this pit. Pit ti o omo yen wo yi. They dug it by themselves because they want to have the last laugh over Abike Jagaban. Olorun ma de tun je keyan ba olori buruku eyan dowopo. When Abike Jagaban is doing some things that we don't like, we don't hesitate
to put her on track. That is why we are what? We are, you know, acquaintance. If she's doing anything, if you cannot even say it online, she knows that behind Anigba until Toba Shidi is paying that so you're going to go, you will not do this thing, say. She can block, she can remove people, she can scream and shout. But when the dust is settled, she will understand that ipe nta en so yi anfani to hun na ni. She would. She will come around to say that pe ha nte de so yi o anfani mi ni. But tori ki la fe fi wahala se. Ki la fe fi wahala se, ki la fe fi gbon mi si omi o to se. Sugbon tori pe olori buruku dokasi Oba olo shi ya control room, oba duwopo. She has never, ever tried to mediate peace. Ipe, do you know what? I don't think I want to continue. Why not go and face your business? All this, she is the one giving them all the contacts they are using within the force. From people standing as shorty for them, to people standing as skinny con, from people to start, she is the one. So what is her interest? What is her interest? And when you're thinking about her, you're like, enjoy, okay, okay, okay. See, what I feel, she okay, you are a woman of God and skinny con. Why did she not try to caution that girl, okay, but she's the one fueling and empowering them with all the tools they need to continue to perpetrate their evil. Gbogbo won lo si media kini kan to fi arasi alaja lizi gbogbo o seyin e gbogbo e o seyin e gbogbo awon omo yen won wa ri gege bi olorun to je pe tawon ba tin eni ti won fe ba wi they can always hide under her to help them carry out whatever plans they have on their victim. Kilo wa nbe ti o baba won lowo si conspiracy yi pe e lo puro omo won pe won ji omo yen gbe ni aba a ni sin bi ta wa ti o ba ki dokasi laya gbangba wipe no be Lagos, no be Nigeria, nothing dey happen. Dokasi oni fili ele abi hoteli ko lo ka obanla mo shop we dokasi o le se a ti ni kokan to gbojule ko to le dibe pe o ye bo sita eyin political talk se bi yen lo se to fi sasise ti won fi ni contact tawon yan fi mo bi to wa n to se niyan aya gbangba yen lo se ti wahala yen fi ti o fi bo ninu wahala lati last year because otherwise maybe she wouldn't have been apprehended the first time in December ti o fi lo competition de bi pe won lock e up maybe ṣugbọn won ti fun nipe ni so ama ba yin humiliate won ama ba yin oppress won ama ba yin se kini iko kan sele ni last month Madam Funmi Beauty World was called last month by some officers won na won ri pe abi won tabi kejaga band ti jari ngba kan abi awon fe ye ko wa awon fe help we hello awon fe help we pe ko wa tun statement ko
àwọn fẹ́ help ẹ̀ so kó wá indict àbíkẹ́ jagaba I'm telling you pé kí yẹn wá kún statement ìjà tí wọ́n ti bá wọn parí tó ní kálukú ti sọ sorry fúnra wọn ní kinní wọ́n wá pè é àwọn ọ́fíṣà tó wà lọ́ńdà palliative ìyá control room ni wọ́n ṣiṣẹ́ yẹn ipe kó wá tún statement ti ẹ̀ kọ so dà kò ní jẹ́ tá à ń wá nìkan ló máa ní problem pẹ̀lú madam Funmi Beauty World. Hello? So dà kò ní jẹ́ dọ̀kásì nìkan ló máa ní problem pẹ̀lú madam Funmi Beauty. They call the woman. Ipa wọn fẹ́ help ẹ̀. Ta lẹni tó ṣiṣẹ́ yẹn? Ìyá control room ni. Tí ẹ bá mọ when to stop, àwọn orí kan wà tí wọn ò kí ń lé. Tẹ bá lé wọn ẹ máa sọnù. Àwọn orí kan wà dà pé the more you chase them, the more you go dey loss. Ẹ ti lé ẹni yìí, ẹ ti lé pa. Ọlọ́run ni ò fẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́. What is it exactly? What is it? Kí ni ohun tẹ́ni yẹn gbà lọ́wọ́ ẹ̀ gangan? And before Abike Jagaban ever came out to come and exonerate herself, Osha, Oti Pedu Iro, according to Iro Ti, ya control room, togbe fun, Osha, wipe Abike Jagaban ni ko jeki ori contract ba. Osha Pedu that lies for years, 3 years. It was 2021. Labike Jagaba 2021 or 2022 Labike Jagaba she jade lo play ohun ya yen since 2019 she ma ni ko try to o gba gbogbo bullet yen wi pe won ohun ni o je ko she didn't say a word she we didn't even know she has such voice note to le fi exonerate her but she kept her cool she allowed those lies to travel because o feel pe ohun o je yin lejo it was just 2022 yes 2022 I remember when she had that show 2022 that was when she now came online with that voice note to n bere lowo iya control room yen pe ṣé mi ni mo ní kẹ́ ẹ má ṣe kinní fún kinní tí ayẹ dẹ́ ń take responsibility so kí ni interest ẹ ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ kí ni interest ẹ láti lọ sọ fún second in command Abike Jagaba as of that time láti lọ gba adúrú rọ yẹn kí ni interest ẹ kí lẹni yẹn stand to gain that is the question. Hello? Kí ni interest ẹni tí kìí ṣe òun ni ó ní pé o má gbé contract fún yàn o sọ fún second in command ipò òun ló ní kóun má gbé contract yẹn pariwo yẹn sunkún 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 oyún méjì ló fi sunkún oyún méjì ló gbé lójú wa mi ibẹ̀ tó fi ń ṣe ṣòfò Abike Jagaba nítorí 300 million contract o sun ẹkún sunkún sunkún. The same person to lo so fun wipe Abike lo ni ki ma gbe contract fun e that same person o tun lo ba oni o tun that same person o ko bag fun bag marun o so fe ni yen oni ko fun eni to ba hun o pada lo ba Abike Jagaban o so fa Abike pe ah bag ti eni yen n gbe ah iwo lo ni pe ko gbe fun what is our interest. Hello?
Are you people following my analogy or analysis? The same person told us of a Bikeloniki might be contract if we. She went back to that same person, Ugbebag if any. Oh, then so, I mean, sorry, Ugbebag if any. Uwa pada lo babike, oni bagi teni egbe. Ipe sho gbe titi e fun e. Ipe wo lo gbe bagi fun. Ipe oni ko gbe fun e ni. Ipe kilo de to gbe. Kini interest iru eyan beyen. Gbogbo ibi. To ba ti kokon bu abike jagaba ni gbogbo awon oda ba, oda kini ni o. Awon oda things. She will be the one to share it in her inbox to provoke her to anger. She will be the one to share it to provoke her to anger. Some of these things she does not see them. Iru awa tabari nkan to ma bi ninu to ma provoke we will not let her see it. Àwọn tó bá ní interest tí wọ́n nífẹ̀ẹ́ èèyàn sí nínú nìyẹn. Nǹkan tá a mọ̀ kó máa bí nínú, we will never share it across to her. But this woman will be somewhere sharing everything that will provoke her to anger. And that one will now come online fighting all the time. That was when she now thought of it. But kí ni interest ni yín gangan? Zi mama picture our parents only colored ni only colored picture ni born tori pe o fe da picture yen ya loto o wa so the white and black o send de si yayi hello o so the white and black o send de si yayi only colored la our parents ohun ya o wa so the white and black o send this njo ti won ma unveil ya picture yen gangan ni omo to wa Germany yen lo fi unveil ya zimama ta lo send e eh ta leni to send e Talent to send it. Are you people kin? So kinning kono kilan begon ti wala potui. Oroti wa debito debe. O tún wá wọ ní ká bọ́gà ju bá ṣe rò gan lọ. Hello? Ọ̀rọ̀ ti débi tó dé yìí. O tún wá wọ ní ká bọ́gà ju bẹ́ ṣe ń wò lọ. Àṣetánwá tó máa ń pe àwọn èèyàn ní human kinní kan trafficker tó máa ń pe wọ́n fi ẹ ṣe money laundry tánwá. Tó máa ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ burúkú yẹn sáwọn victims ẹ̀. Àṣé tá à ń wá gangan ní iṣẹ́ nánínáná. Hello? Tá à ń wá gangan ní iṣẹ́ nánínáná. Ohun gangan ní irinṣẹ́ nánínáná. Ẹni tó lò ex godmother ọmọ Germany, òun ló lò fún iṣẹ́ yẹn. Àwọn méjì dẹ̀ ni wọ́n ní iṣẹ́ yẹn. Àwọn méjì ni wọ́n ní iṣẹ́ yẹn, kì í ṣe tìyá yẹn nìkan. Ẹ rí wípé nígbà tọmọ yẹn mọ ìyá yẹn, kò pẹ́
lọ́wọ́ ìjọba tún ọmọ ló tún ìyá yẹn gbé. Hello, ẹ rí i pé kò pẹ́ tọ́mọ yẹn mọ ìyá yẹn ni ọwọ́ ìjọba ló tún ìyá yẹn gbé, àwọn ni wọ́n tò ṣẹ́ yẹn. Àwọn ni wọ́n fi páàsì yẹn sílẹ̀. Wọ́n wá rò ó pé àlọ rámirámi nìyá yẹn ti lọ. Tẹ bá rí gbogbo àwọn owó tó fi ń jó gẹ̀lẹ́dẹ́, tó fi ń ruga, tó fi ń gba kinní, tó fi ń gba bodyguard, tó fi ń ra ilẹ̀, tó fi ń ra gbogbo ẹ̀. Owó yẹn rẹ̀. So bí ìyá yẹn ṣe lọ ibi tí wọ́n gbé lọ ní last year yẹn, ó blọ́ọ̀kì nọ́mbà ìyá yẹn. Hello, bí ìyá yẹn ṣe lọ ibi tó lọ, ó blọ́ọ̀kì nọ́mbà straight off. Ìgbà tí yẹn máa padà dé, kò rí reach. So nínú àwọn tí wọ́n bá ń fa kùràkù lọ́wọ́ báyìí, ìyá yẹn náà wà níbẹ̀. Ex godmother ọmọ Germany. Nínú àwọn tó ń ba pokùràkù lọ́wọ́ báyìí láwọn ẹjọ́ tó máa dá títí ìyá yẹn náà wà níbẹ̀. Àwọn yẹn náà ti gbé petition títí wọn dìde. Ipe iye báyìí báyìí owó ńlá ni omi ò lè sọ, owó yẹn pọ̀. Owó tó gara ẹni. So ọ̀rọ̀ yẹn ti kọjá, ó ti ẹ̀tún wá àlẹ́ ìjà àwọn èèyàn àti kidnapper. Ó ti go far. Hello? Ó ti go far. Ju nǹkan tẹ́ ẹ̀ ń wò pé bóyá ó bùn mí orí ẹ̀ ò pé orí ẹ̀ ò dáa. Orí ẹ̀ ó ti lọ far. Ìyá yẹn náà wà ń bẹ̀ báyìí tó dúró tán pé òun fẹ́ gbowó òun. Àwọn méjì ni wọ́n ní iṣẹ́ rẹ̀. Ìyẹn náà wà nínú àwọn tó ń bá pò lọ́wọ́. You see? And when you see her talking down on people, Abike, nkan ti won fi e se, Abike won fi e se kini kan. Eran ti gba to so to peru nkan be yen mu oruko Abike Jagaba. Se igbagbe igba ti o pe oruko yen mu. Sebi ìyá yẹn ṣáà lorúkọ, ẹyin tẹ bá mọ nọmba ìyá yẹn lọ pé náà kẹ lọ confirm. Ó ṣáà lorúkọ ex mother ọmọ ex godmother. Ó ṣáà lorúkọ ẹ lọ bí ẹ lọ confirm. Ìyẹn náà wà náà tó ń pokùràkù báyìí. Màá gbowó mi. So tẹ bá rí tó bá jókòó léèyàn lọ́rùn tó ń pe àwọn èèyàn lórúkọ oríṣiríṣi, nǹkan tó ń pè wọ́n yẹn lóhùn nínú ayé ètìtì ẹ̀. Nǹkan tó ń pè wọ́n yẹn ó wà. Tí wọn bá já ó wá jásẹ̀, thank you Frank Balẹ̀. Learn how to back down.
kaniko lodo oba nla olohun to fe gbe sise sise o si mama wa ni won ni mo where about it won yi mama wa ni won ni mo where about it olohun to gbe sise lowo to je ko je pe igberaga igbera sole ko wolewu European custom e fo mo yeyan to wa nle o awon te ro lori Facebook ko o awon transaction ti won se labele tawon yen gan wa e ri pe o ma n gba won godogodo kaakiri ki n se nitori eyin te wa lori Facebook lo se n ko godogodo o mo tori awon to se n ko godogodo o mo tori awon to se n ko godogodo kì í ṣe torí ẹyin orí Facebook toró mọ̀ pé ẹyin òkúkú mọ̀yàn ẹyin ò lágbára títí ẹ yé ní orírú ẹ̀rí kọmọ kékeré ní àyà million ńlá ni òun kò ṣe é pè níta wọn ti mú débi tó ti máa pọ báyìí òun náà báyìí sì wọn ti gbé lórí ìyá yẹn pé ṣe mọ pé àwọn yí ẹ kinní kan ló ń bá ìyá yẹn pò so òun náà sìn ó máa join ní ó máa ṣe rí join dàbí kí ló máa pè ó máa join ní papọ̀ mọ́ ọ̀fẹ́ǹsì ìyá yẹn ni because ọwọ́ ìyá yẹn lowó ti jáde so tẹ bá rò pé ó ń sá kì í ṣe nítorí ẹyin tẹ wà lórí Facebook gangan ló ṣe ń sá torí àwọn tí wọn jọ da òwò padà lẹ tọjọ da òwò papọ̀ lẹ́yìn tó bá jẹ́ 50 million 50 million má kéré kò máa ṣe 50 million 50 million ńlẹ̀ńlẹ̀ níbẹ̀ million kéré náà yẹ kí ló lọ́ fi ń ná 50 million owó yẹn pọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ̀n yẹbẹyẹbẹ lọ́wọ́ báyìí gbogbo ibi tí wọ́n ta ewédé tí wọ́n ta gbòǹgbòdé gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ̀n yẹbẹyẹbẹ so kì í ṣe nítorí ẹ̀yìn tẹ wà lórí Facebook ni ò ṣe fẹ́ gba police station lọ kì í ṣe nítorí yín torí àwọn tí wọ́n jọ da business papọ̀ tó dẹ̀ mọ̀ pé òun ti ṣe kíni òun ti bẹbọ òun ti gbẹ̀yìn bẹbọ jẹ́ òun ti betray torí ẹ̀ gangan ni ò ṣe fẹ́ lọ she said it is 300 million something like that owó ńlá lowó yẹn owó yẹn pọ̀ owó yẹn pọ̀ ibi tí wọ́n ti mú wọ́n package láti ibi tó wà wọ́n package lọ sọ́hun yẹn with the help of àwọn yorùbá nation àbí kí ló ń pa àwọn yẹn wọ́n wá ń retí on the 1st of August wọ́n retí on the 1st of August wọ́n ti wò wípé concentration àwọn ọlọ́pàá orí àwọn protesters ló máa wà hello wọ́n ti ń wò pé gbogbo àwọn concentration ọlọ́pàá orí protesters ló máa wà so wọn ò lè ráyè àwọn tó ń rìn lórí títì wípé wọn ò ní ráyè àwọn tó ń rìn lórí títì so ǹjẹ́ yẹn ni wọ́n fẹ́ gbé lọ tó máa fi cross kúrò ní border nigeria so wọ́n lọ fi sí tòsí ibẹ̀ yẹn tó bá ti di ooru 1st of August wọ́n á bẹ́ sórí títì so dàá lè gba neighboring country
a le gba be lo sugbon ka dupe lowo awon ijoba ti won sise takun takun oloto gbodo ku sipo ika won se ise takun takun ba se gbogbo won na ti wa la round ibeyen gan tipe tipe show to se ni jo Thursday last week uri show yen ni won ti kanlekun e se mo po lagidi uri show yen ni won ti kanlekun e ba se gbo ko wa silekun eyin te ba wo show yen eri po kokko lo o mut e lo wo show yen o mutu call e I mean life e o lo gan o pe awon yen tin se kokoko ara nu leida e pe le ara nu leida e ka le o e ka bo e ka le o e ka bo ara nu leida won daun awon yen de lo won ba ti won lo ntin won ba ti won lo won wa duro surround go ijo keji jo yen iyan kokun wole iyan kokun jade ninu le yen iyan kokun wonu le iyan kokun wo ko jade ninu le yen nijo keji ijo keta lomo kekere kan wa jade ba se gbo ish ba se gbo omo madam e wa nko bayi a fe ri modan mu e omo lo wa se ewo e sa ma se dada e ma se dada ika o pe ba se gbo won na yo lo jade se mo pon iya yo ani dam teyan ba n gbe ko to fota e ma gbeji tori o ma n se n gba mi gan to je pe ko to n gbe yen ese ti wo gan le taxi agere ko ja sinu e how do you come out of it that is what is happening at the moment won ti dig e won ti gbeji gan abi ki agba I go do that ge yama yama I go tell her say kini kan I go make sure that that guy I go share that guy go see me that guy go know me that guy go know say na me get Nigeria that guy I go show that guy I go won ti gbo agbe ko to yen won ti gbeje won gbeje gan oko ta so mo pe lo pe so mo won bayi un ti won ta wa nro gan oto ni un to wa nle gan tun ju ta nro lo e pe wole the phone line is open calling guys e pe and don't also forget to support this live broadcast. There is no monetization on this platform. Please do something to encourage us. And if you are going to call in, hey John Tori Olorun, hold on. No mentioning of names. If the moment you mention somebody's name, te ba ti tele te ti tele ya control room te ti tele ajeri waya te ti tele ya customer service
te ba ti daruko eyan ma pa mo ile nu ko ju be lo hello baba songa ejo mo fe ba yin so ni ejo yo mi ko okay hello no wa baba E ma binu awon eyan mi kan ni. So if you are not going to abide by the rules of this live chat, no names calling, give your general opinion, give your general advice, no names calling. You call somebody's name here, I cut you off. Yo ti ye yin te ba ti pe eyan kan, I cut you off ni. No names calling. Hello. All right. So cast is shaking in from our boys con to man yo wo wole fun ni wuli seyin ni UK wo gbe o gbe wo awon boys alo nkan to se di en ton look wole ni o fe pa o fe sele se na ni to ba mu bisa kon ki ese abi kon ki owo e o sa fe se kon fe damage omo yin so I won't be surprised to ba wa se eleyi to lo gba owo lo o wa gba owo lowo o ti se sorry o ti mo kan ti won le fi empowerment program or charity se she can you know she can so bo se gba o ja yen yen se bo ko ti bu ja EFCC ko mo pe ya yen se nkan bi o ba gba lo ja EFCC no ko ko ti se won wa ko ni boya ko gba boya ya boya eyin omo Germany yen ko gba ko lohun papa won ni kiri se ma mu e just instantly o de lo o de fun lowo tari soro o tari wa e de she de parisha yen ton o kete wa mu e o wa mere o wa gbo we sale o kete o le se ori re nitori pe kini ka ni pe o ma se ori re ni awon to si n to ni o ti gba owo yen o ye ko ti fi abike na ma lo ma se oro idamo lori Facebook because you've now made over 300 million. That's not a small money. Emi o daruko won bi bayi o eyin le mo 300 ibo le ti gbo. Emi o so. Owo ati 50 million. Bi de ba mu to wa ji owo yen bo le. O ye ko ti foro Facebook fa hasile. Ko ti ma lo. O ni to asiri e. Iṣẹ́ ọmọ tó mọ̀ yẹn ti jẹ́ ló wá jẹ báyìí gbogbo àwọn tó gbọ́ wọn
àwọn tó jẹ́ ọmọ ìjà mọ́nú wọn tí wọ́n sí lórí bíbá ìjà ọmọ Naija tó gbowó wọn tó sá lọ wọ́n fẹ́ pa gbogbo wọn máa bọ́rọ̀ ìbá ìsìn. Ọmọ yóò lè wọlé o nǹkan tẹ́ kọ́ra sọ sílẹ̀ fún wa yìí wẹ́rẹ́wẹ́rẹ́ wípé àwọn rò pé bíyá ọ̀rọ̀ Facebook òun ṣe ọ̀rọ̀ Facebook láti wá rí báyìí ni kò ní bá kò lè wọnú ìlú ìmọ̀ ẹ má ìfọ́sọ̀ yìí kò lè wọ inú ìlú ìmọ̀ because gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn làwọn ọlọ́pàá yẹn láti gbé fún àwọn ìlú tó wà rí báyìí ó láti wọ owó yẹn láti pọ̀ owó yẹn sílẹ̀ ó láti pọ̀ owó yẹn sọ ṣe rí lálejò EFCC ní láti gba ilé yẹn because owó àwọn owó tó lọ ẹ mú yẹlẹ tí iye bí kíkẹ́ bá ní ìyẹn ẹ mú yẹlẹ tí ọmọ ti rà káàkiri ṣe kí ló hàn fún gẹ́gà mọ́ nípa bí o ti ọ̀dà ẹ mú yẹ pé ìyá ìgbọ̀ngàn ẹ mú yẹ tó ti kọ́ fún yẹn gbogbo lọ́jọ́ sẹ́kọ̀ ẹ rí wọn gbogbo ní first class ni gbogbo owó Naija tí wọ́n jí gbogbo owó wa tó ń jí gbogbo tó wá bá wọn jí báyìí ìwọ ló ń lọ sí nàìjíríà ẹ mọyì ìgbà tó lọ sí nàìjíríà yẹn ni mò ń náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dàbí ti nǹkan tiẹ̀ tọ́ra ń lọ lọ́wọ́ tiẹ̀ tó ń lọ ìwọ lọ́wọ́ ó sì ṣe kí ni tipẹ́tipẹ́ o lè kírímínà nígbà ọlọ́mọ yìí ẹ̀yin o donation ṣé o gbọ́dọ̀ tọ́ gbogbo ẹni tó ń fún ní 500k ó ń fún ní ìtọ́jú àìsàn ó ń lòun ó wọ ìdá tó wá kó sábò ìdí jókòó sábẹ̀ gbogbo ló máa kó àti ẹsàbọdọ àti ìjókòó àti ọdún tí o ṣàbí kọ gbogbo jẹ lówó ẹ ẹnu gbogbo láti fi ọwọ yẹn this is what we need to fight to keep fighting now. ṣé wọn lo yẹbi wáyà fún ọmọ ń pa ẹni ó ga o ṣùgbọ́n tí mò ń gbọ́ yìí ṣe ti bá yọ orí Facebook then ìyá oní cream fún mi beauty world thank you much for not dancing today so ó fẹ́rí ìdí ìdájọ́ já pé àwọn àgbà o ọlọ́run kò ṣàlùkò àgbà o wọ́n ní bẹ́ẹ̀ sọ nìyẹn mo fẹ́ kẹ́ mọ̀ nípa ó ti ń ṣe kí ní ìtìpẹ́ o ní ibi tá a wà yìí ní woolies ó gbé owó àwòrán sá lọ ni o wọ́n ṣe wá kiri o ló máa ń disguise o ẹ máa alalẹ́ oògì tó yẹn ni òun dáre ní ìdílé ni alalẹ́ náà fún lọ sí yazda lọ sí tesco kọ́ wọn bá rẹ̀ ó yìn sá o wọ́n fún mi bá mú lè ṣe ni pa ẹ jẹ́ fàyè sílẹ̀ fáwọn mìíràn sọ kó wọlé kó sọ̀rọ̀. Hello, straight from the end. Hello, ma. Shewa. Hello, Dolong. Ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ advocate for justice for Folusọ? Ẹ ṣe gan ni o. Ọlọ́run dúró ti gbogbo yín àtọkùnrin àtobìnrin yín. Àwọn ọmọ yín wọn ò ní kúkú òjijì lágbára Ọlọ́run. Ẹ̀yin fúnra yín ò ṣe ní dọmọ́lẹ̀ ní kékeré làwọn ọmọ yín náà ní dọmọ́lẹ̀ ní kékeré ẹ̀ rí ọmọ àwọn àtọmọdọ́mọ yín ẹ máa rí wọn lágbára Ọlọ́run. Tí ò bá jẹ́ ikú Folúṣọ́, ṣe rí Ọlọ́run tó jẹ́ kí ọ̀rọ̀ Folúṣọ́ kan dùnyàn pé Folúṣọ́ ò sí láyé láti wá rí ọjọ́ èmi. Ọlọ́run tó jẹ́ pé níjọ́ yẹn tọmọ ọlọ́mọ rọra ń lọ nílò ẹ̀jẹ̀ jẹ́ tí jòkó pé òun kọ́ ló lọ bá jòkó ló lọ pé ọmọ yìí. Tí jòkó dẹ̀ kó wá sí ẹ̀ kó lè fi gbowó. Tí ò bá jẹ́ pé ẹ insist wípé ẹ fẹ́ mọ ikú tó pa ọmọ yìí ṣe mọ pé gbogbo eléyìí nísìnyí gan àbámọ àti ìrídìí ẹ ṣùgbọ́n ọlọ́run jẹ́ kí sábàbí yẹn ó jẹ́ kó ṣẹlẹ̀ ká sì rí ọmọ tá a pè léṣù yìí ká sì rí ẹ lè tù ú ẹ̀yin náà ẹ wò ó nà ó ifu gan tó ó ń pèrè ẹ̀ ní 40 years káti ẹ̀ ní pé ju 40 years tó bá jẹ́ 50 years ṣé àyà èèyàn kan gbúdọ̀ kí bí àyà ọmọ yẹn ṣe kì ni kò sí ẹnì kankan tó jọ lójú. Kí ni àbíkẹ́ ṣe fún ọmọ yìí? Kò sí because ó ti ní criminal mind bẹ́ẹ̀ bàbá ẹ̀fúrá dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà the first day tí bàbá ẹ̀fúrá pè sórí lórí ọ̀rọ̀ Folúṣọ́ kan tó sọ nìyẹn wípé kó lọ kọ́ sílẹ̀ pé ọmọ yìí
o lati jo mo ko to ni criminal mind ke yan to le ku lodo eyan straight from the heart ko to ma so wi pe o ma care ki lo ko ohun aso to ma fe ta oye to ma fe je eyan ma ni priority ohun eyin no ewo se eni to eni to ko je eyan kan to ni criminal mind to le so oro yen jade eleti anti to je soro the last speaker to so pe boya omo Germany e to ni boya ko mo ni boya ohun no we were involved mi o ni fe believe e ma leave yen open because none of us like their investigative officer a fi yen le fa won EFCC lati dig because there are more to this These people don't pay that one. Don't talk. I want low lower. I don't recall for one share. I'm on your my line, ni Baba. I'm on your my line, ni Yani Nigeria. I'm on your one. Don't rob you lower. It's two lower than my big baby one. One, one yes. One Facebook. No, I don't call you. I want your international phone caller. Don't want to go away. She worry. Got me first. So advice. Got me front. Let me. Need to be my front. Be careful. Advice. Got me first. Front. Be careful. Abike. Oti. Wiwa. Omolu abi. Nimba ti bo gwe yon. Ti won fi oju a won lola wa. Ti won fi mbole. Oti de ton. Bi akoni ogun. Chukoki ni won fi san fun. She la shiri yen ma tu de le o advice tell me fe fun abi ke ni wipe she ri awon to ko sile nigba ti ogun le ti ogun yi ba ti die down ko ma sumo won o ko ma sumo won la koda kan gbe oyin lowo koda kan gbe gold dani ko ma sumo won o lewu gan O lewu gan because e to ba le duro ti yan nigba to ogun le ti gbogbo eyan gbogbo awon speakers to gun ekese to je pe ohun nikan lo dide to wa digba nkan to de fi pa lomo ti ki se looto ti gbogbo yin wa ko yin si igba to need ye ku yin igba yen gogo le yin ko ba bi bye my sister thank you yes ma'am okay yeye fi wa soro e ka san aku bo se nlo e ku eto abi ba lo se nso yoruba yi ani dowo hello sis e ka ro sister e ka ro ewa lafiya an gbo yin Oni ada fo so ada fa gen sugbon ko ni da fa awon omo du. Tori dida ke won ni enu jo meta yi lara ti fun mi. Gbogbo wo soro. Gbogbo awon yo cream, awon yo ni gbeguru, mo bi dipo ke update ti ma wa ke ti ma wa di bon ko ro ton so yi. Ki de ti bo ya da ta de adi, e bo di e. Ah, aye ti o gegege nigba ton pariwo fun yin ke bomo yi so toro ase ti e mo nte nse ifura ne ko pa yon ko lo bi kankan en te de advocate fun gbogbo e ti sele bayi Eya egbe placard ke gba Abuja lo. Ba mu ninu yin. Ti o ke ti. Se lori yo pin. Momo eni te nse. Du gidi gidi ni. Ati be pe Mo gbo ni o si. E omo yi mu. Omo Oko to ni ti won ashe ko ni ti kokon ashe ro ni sabodi npa zilo overlook me kan owo lojo send sira won
sister me ma bi to le je ke lo Hey Joe, please support my safety. Hello ma. Ekaro. Ekaro ma. Ekaro. Epele kweto. Oro temi. I'm happy that everything is just yeah. May Olorun sha seun sha and I pray that everything Abike will come out victorious. The purpose of my calling is for us not to relent efforts in supporting this cause. Benny, Ejo, this time around, going from Lagos to Abuja and all those things, and see Bubono Kilurukwe, logistics, Ejo, Eba, my sonny Bubu, but if one of platform city, why? Because platform city, why not a body and see? Because your common relents efforts, Latima, and not to the public. Ben. God be blessing. Amen. Thank you. So they need the family, Funusha family in Abuja now, and we need to pay for their logistics. Hello? Hello, Baba. All right, Adupe. Lori omode won buru ku won poju eyan o dopo lori pa ni ben ni pati to kasi pa lo ma apete gbaja fun mi asat couple of this o laya no o de olon fun o pe omo gba ni mi na mi o pin daja bi mo apaja de fun o wa be Ola, thank you. Ola Tokunbo. Thank you. Wa pe on ka loku je ijo ke ba support won. E se ejo baba. E ba mi support account Abike Gabaga na UPI account e. Ben. Tori case yi o ma long gan ko nse nkan te pe Johnny Boy wa de fe si loye. Owo oni gbogbo ese. Ben. Oluma je kan le ru orin ajoje. As a family, I beg you, if they need them for any interrogation, any interview, I want to know Ben, or they are on the neck of followers we are not there. And we have to give them more support at this time. You don't even want your group to prepare. We be banter, we know, or come on, you put us Oko won ni police pe tori pa won eyan to buru tu ti poju. Iya oni go iya oni eta basis bi kini ni. Gbogbo nkan to mi ati tu mi nu ke ma pe din lagbe ni ti ma re. Akuto ba ni aye mi na loku is true. It's good to talk reality. Honestly, mo ba ko ti wa mu nsi. Ta oni because they are too deafening. Let's continue.
mo ti pe o me kere enu lebo agbalagba enu lebo kenu ma pa wa nsa gugu ni patapata ejo go for me awon to si awon ta trust ni they are trusted people ta ti gbe won wo ko de si den ke tan yo fe e ba wo si be ati you be abi ke jaba ke ta ba wo si let's support them. Tu vas boire du vin là, d'après ce que c'est bon pour many years. Colle est de 2024. Ah, the one man, what is happening in Nigeria of today is what we need to focus. Many of we Yoruba, long we vire, après nous du bello, la yoga du quoi le joueur, le voilà y. Ah, ni pas si la jota wa, many a wata wanda aspora. Et de casse en quantité, à des mes objets, we support. From beginning to the end of this matter. When you do pelo all the Nigerian police, you know, we pay, he said, I say, at the extent, he said, he will be digging, although I do to you, hey, this is your passion, although I can't even do it, we bought that, then he said, say truth, or then Baba said, truth of this matter. Then Babodi, to let you know, like, I see, although let you make Babuja, the long one, then you, Rabba, Rabba, chef of that, my baby, you know. Please, guys, help us to support them. They need them. Na long thing, okay? She in kota ma she na long thing. Hello. Hello. Shewa. Hello, ka. Ebe nusi ma. Oya. Ebe nusi. Ebe ba awon mepe ngi chini o. Ejo. Hello, sir. Baba. Thank you so much. Our daddy on the golden chair. So be as you Yes, sir. Now, we thank God for the way things are happening, rolling out. We know things we do do lots of mass so. In God, move it away. Ojo we pay. Olorun fun ni ore ofe pupo pupo. I am supporting you. I am assuring you, we are going to support
straight from the heart, because I think you and MHM have so many. I want my email on me. I want documents to go because I want them visitor. I tell it to that the total lie on you. I tell it to MHM, my release like on you. I tell facts. Then you sit down. I'm like, I'm going to either. Àwọn tí mo pè é kò sí ìgbà tí DSS tẹ bá ń gbọ́ gbogbo ìgbà tí mo ń pè. Mo ní EFCC máa dá sí ọ̀rọ̀ yìí. DSS máa dá sí. Ó pẹ́ tí mo ti ń sọ ọ̀rọ̀ yìí. Bọ̀ tí ẹ rí nǹkan tó jọ èmi lógún. Ayé ò ní kúrú ọmọ yín o. Ṣé ẹ rí irọ́ ńlá tí wọ́n pamọ́ Tolúlọpẹ́ Adéoyè àti Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí torí mi ò mú kọ ọkọ yẹn. Irọ́ burúkú gbáà ni. And I have been saying it. Ẹ jọ̀ọ́ mo fẹ́ ká prolong case yìí. Because bóyá ní ìdákọ́ńkọ́ màá pè yìí. Okay, sir. Màá sọ reason why tí mo fẹ́ ká prolong case yìí. This case has to be divided into three parts. Abduction and kidnapping. Third part, only the incest. Okay. In fact, Dubaje in the same country, Cherry, charges over a month open. Come I think so to your local boy, I want to be TV. So, on that scale, we will do some underground work, and I've been saying it. We need so many criminal records of this hardened criminal. If you know, so we are dealing with hardened criminal. Mi o riri o ko de se mi. Mo ma nso ko se mi o laye mi o ti riri. Sugbon awon ipa to ko nipa lati ku akoba pe awon kan ji omo gbe. Ko de je ko lo ji omo yen gbe. Abi awon to ti fe ran lorun apapa ndodo. Boya lizi ni o. Boya madam fun mi to fun mi to old ni o boya iya lasho adura ni o boya MHM kan to ni pe e wole boya to so ya immigration officer. You see, we need to alati dekun iwa baje won yi. Ibi kan lati ma bere in our society elewe nje we oku orire o. Ya ko ba dadaba won tun la copy e lagbaku awa o ni jawo lori oro e na anyway sori gbogbo ile to ri ni ta won yen inu lo ka foro si ti fi pa ni inu leto ake orisirisi eto sebe lo fe na ni inu ni agbon to foro si to fi nta ni ni o so la na bijo wo ni mo ri ni ìtìlórí ẹ àtàwọn ọmọ ẹ wọn máa mọ ẹgbẹ ni torí gbogbo wọn tiẹ ní tiẹ lọwọ because hardened criminal ni pé kò ní pẹ́ńbẹ̀ irọ́ ni ẹjọ́ torí ọlọ́run tẹ bá ṣètò tán nǹkan tí mo fi sọ pé nípele kí n kọ ẹ kúkú la mọ́lẹ̀ because inú mi ò dùn. Ní dùn pé ẹ fi mi kúrò lórí sputa. I don't like it. Ṣé ẹ rí tí a bá tó bá pé 2 years lẹ́kọ̀ọ́? Àwọn tó mọ ohun tí mo sọ yìí wọ́n mọ nǹkan tí mo mean. Níwọ̀n àbíkẹ́ kan mọ̀. She's not a British citizen. She's naturalized. Even with the case of a British citizen can be revoked.
with that Allah fe ani baba ori wisha oni petition. I was the only person that continuously mentioning SFO, Serial Fraud Office. Awon yen to lagbara ju gbogbo nkan ta wa so yi lo. Ahmad Batu Fide Salebo. Fun lo mo ti won ko ni ohun ni. Fun lo mo ti won to ni ohun ni. Killer bi ke se fun. Kini to ri opo lowo si bi se fun. Kini Lizzy Anjo rin omo dada yen se fun. Mi o riri o, mi o mo ri wa dada want to know her. Kini mo pe lo la se fun. Omo re kete to wa ni ke Canada na lo wa bi abi ko. Ki lomo yen se fun? To lomo yen lesbian. We are going to do today sale koko. That shit. E gbagbe mi lo so be fun yin. That's it. So nkan ta ma so niyan. Okay, ma pe yin. Okay, sir. Make sure pe data ori phone yin because we want you to appear on most of the court cases. And we want the matter to be prolonged because you have so many facts. And the way you are very strict in your presentation. That is why we love your straightforwardness and truthfulness. You leg back, no. But won't start party now. But see, you make you can book it. One bed. Emission one bed. You have a ramadi one bed. Thank you so much, my dear. God bless you. God bless you, sir. Thank you, sir. So, what is sorry? They need. Uwa wanti wanti lo si kini tele tele. Toti lo Abuja lo ko petition wanti tele tele. Toti lo ko statement wo. They need all of them back, including Folucious family. And we are likely going to be the one to support them. Mame, uncle, ati egbon e, awon meta. Going by road is not even an option. You people know that already. We only go by road. I don't know what their plans are anyways, but they need that logistics for them to be able to go and face the person they have issue with, which is Dorcas Adeyinka. They have been invited to come. So maybe next week or so, or anytime soon, they need to be where they need them, where they need their attention. Shoti Yein. So from there, I appear as masquerade. Shoti Yein. So that our family, they spent 2 weeks. Tidokas will feel you, see Abuja. So now that they have apprehended her, those family need to go back so that when they run face to face, they can now charge the matter to court instantly. So, and Abike Jagaban and Olowo Oshibitu, they need to be in Abuja to go and also pursue their own case with her. So it's a long thing, okay? It's a continuous process. I just pray that the Almighty God will continue to bless all of you. Hello, Baba. Amen. No, Benny, Baba Fools, I can't hear to know what could do. Oh, that's all, Baba Fools, you better go alone. Oh,
wouldn't the thing really at your tolerant or took pain in the new Padani head door. If you are paying a wager buying, you don't buy a ton of money, personal interest, the Lua to say, once I look at them, put me down while I hear you buying. Because I need to know that I'm going to be able to do it. Thank you. So, we need that support. Kin se nkan ti e mo pe ya control room to ba jowo ki eyan se kini o mo bo se ngbe yen le so ti ye yin so koro yen ma ri be we need your support any tere yin ejitere it will get this family to Abuja as soon as we want so that the matter can be taken to court ASAP. Hello? So that the matter can be taken to court ASAP. As soon as town family member to one better to drew, they will charge you to court straight for then Tito Matawa Bika Jagaban. The abduction she has alleged them and can they charge? I won't charge one loss court to a magbag being in your lactic or congo wet. Won no charge won lo so kin se pe boya kini awon na den lo si to charge won happy ni ti to ka si charge won so ti ta won la won se fe gbe titi won dide nsin conspiracy and defamation or whatever so yeah won ni so we need your continued support shego. Imagine rain. Imagine ko suyin. Imagine ko rain. Imagine ko suyin. AJ and I Olowo Shibi, they need your support to be in Abuja. They need your support to be in Abuja. Iyi ti won lo the last time, they were there for about 2 weeks. And they were in an hotel. Owo ni won fi wa hotel yen kiyan wa hotel for 2 weeks in Abuja. Do you know how much that means? Eloru and Olowo Shibi has been going back and forth since March. No, since April ti omo yen ti jade laye bo tin lo lati March ti tan wa to ti de Nigeria lo ti koko pe won lo. But at that moment, Olowo Shibi has been going back and forth. Abuja, me, I think I have lost count. But yiti yeye lole ni jo metai. She was there for some weeks. So, awon ini tere, iti tere ye. He's doing wonders. He's doing wonders. He's doing magic. E maje ko suyin. If we truly want to get to the bottom of this, all your penny, your little penny count, if we truly want to get to the bottom of this, your little penny also count. So please help us to support them. The account number is pinned. The account number to pay into is UBA 213. 680-3586. I say again, 213-680-3586.
586. Number again, 213-680-3586. About our support on UBA account. It's a long ride though. And we are only going to awalali make it go long because odowani kiniwa like awalola halejiju. So if you don't want to be a sharp thing like the one that happened in December, to be what the January, like 3 days or 7 days after, if you don't want it, you need to support these people to go and adopt their statement so that they can be face to face with their detractor. They can see face to face and then they charge the matter to court. So on this note, I leave everybody in the hands of God. If there is need for me to come back again, I will. But in the interim, please help me to patronize all my vendors. Patronize even with for all your Italian gold, bangles, leg chain, anklet, bugbelun shirishi. Please help me to patronize even with. You can buy instrumentally and also pay instrumentally. You get your goods. To patronize them, please contact them on this number. Contact them on +44 74 66 377 803. I say again, +44 74 66 377 803. Yeah. And also patronize La Wendy's Naturel for all your local snacks, body cream, body products, dark knuckle, dark armpit, acne cream, body scrub, body lotion, butter cream, anything. Please help us to patronize them. Okay, they can also do outdoor catering for you at La Wendy's. Call them on this number +353-89-493-8144. They can deliver anywhere in the world and they are based in Nigeria. Just message them on that particular number I just called out. You will have them deliver to you anywhere in the world. So you call them, their alternative number is +23490-3582-2084. Please help us to patronize them. I'll see you guys. The way you are breathing, thank you. Larry Ajao, I don't want to come online, go, but I just feel it's a kini atayen. O she in do me dear dear, but o tilo better juta no lo. So thank you guys. I'll see you when I see you again. Bye bye.